Samsung S21 yìí ló ń ṣòro báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ ló máa ń paná tí ò kì í ṣòro rárá. So náà yẹn ti complain pé ìgbà míì tó ń bá fẹ́ ṣe nǹkan tó wá important ni fóònù yẹn máa gbéná lọ tí ò tiẹ̀ ní ṣòro rárá. So ó ti manage for long, only for more than 6 months. But due to pé ó ní another phone tó rí láìlè, so once in a while ló máa ń lo ilé. So ó ti ń source around fún screen yẹn. Àwọn prices tá ń fún ó pọ̀ gan. So later mo propose another way out. Ó dé agree láti follow way yẹn. It's one of the best method tẹ́ fi lè repair screen. Samsung yẹn bóyá ní nǹkan tó wá important lórí ẹ̀ àbí bóyá tí ẹ ṣe fẹ́ máa lò for the meantime or bóyá ẹ fẹ́ ṣe permanent. Ó depend lórí choice yín ló máa determine irú option tá máa fún yín. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa ẹ máa rí the end bá ṣe ṣe screen yìí àti bó ṣe parí. Màá dẹ̀ sọ àwọn nǹkan kan fún yín tẹ́ ní láti mọ̀ so that ó máa help yín by the time tẹ́ bá fẹ́ ṣe one or two nípa ẹ̀. So lọ́wọ́ kan la bẹ̀rẹ̀ iṣẹ́ lórí fóònù yẹn. Screen tí mo fẹ́ fi sí ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. The only difference tó wà níbẹ̀ ni pé frame the other one tí mo fẹ́ fi sí yẹn nìkan ló yàtọ̀. Although òun better jù lè lọ dẹ̀ ní fingerprint original Amoled screen ni. Tá bá ṣe tán sì máa test gbogbo ẹ̀ fún yẹn máa rí one after the other. So the only thing tá ní láti yọ nínú fóònù yẹn ni ojú battery, ká yọ panel, ká yọ SIM tray, ká yọ downboard àtàwọn flexing pẹ̀lú back glass. Aside from that, we don't need any other thing from the old phone. So gbogbo àwọn component tá ní láti yọ nínú ẹ̀ ni mo yọ one after the other yẹn. So mo ṣe ń yọ gradually ni mo fix ẹ̀ sórí the other one. So that iṣẹ́ yẹn máa lè palash at the same time. So ibi tí mo ti ń tún lọ ní screw kan ti ń ṣàgídí ń bẹ̀ yẹn. Àwọn 3 screw níbo ìbẹ̀rẹ̀ sí ní ṣàgídí nìyẹn. Mo ṣe yọ nọ́ọ̀tì nìyẹn lọ́wọ́ kan mo ṣàrè yọ. Mo ṣe yọ tán mo bẹ̀rẹ̀ sí ní kọ́pù new screen yẹn. So ibi báyìí mo ti yọ panel yẹn tán. Mo ti yọ every damn thing sínú the other phone. So now mo ní láti kọ́pù ẹ̀yìn full. So mo ti ń kọ́pù ẹ̀ lọ báyìí. Mo ṣe ń kọ́pù ẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Mo ní láti return gbogbo àwọn flexing sí appropriate place. Video yìí kan short ni ó take a long time because Samsung is a phone that is very fragile. So ó jẹ́ phone kan tó fragile tó dẹ̀ gba sùúrù àti ọpọlọ láti ṣe. So mo bẹ̀rẹ̀ sí ní ṣe lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ibi báyìí ni mo ti parí phone yẹn. Screen tá fi sí lélẹ̀. Follow come ní screen yẹn Amoled ní cherry display. Cherry pé fingerprint ẹ̀ ṣiṣẹ́. Ẹni tí ò bá lo Amoled rí kò lè understand. Now face unlock ẹ̀ náà ṣiṣẹ́. Ó recognize the old face tó wà níbẹ̀. Ó dẹ̀ recognize the old finger tó wà níbẹ̀ already. So tó bá jẹ́ Note series ní S Pen máa ṣiṣẹ́ àǹkó. So ibi báyìí ni mo ti ní láti clean phone yẹn perfectly ká lè return ẹ̀ padà sí good condition. So mo ní láti print gbogbo fingerprint tó wà lára ẹ̀ àti touches. Mo ní láti clean ẹ̀ off. So ibi báyìí ni phone yẹn ti parí. So now mo kọ́pù phone yẹn láti fún ní final test. So ó ti ń lọ bí báyìí. So mo ní láti parí kí n kọ́pù ẹ̀ kí n clean ẹ̀. Now cleaning is another thing to man take time because cleaning gangan ló máa ń determine only end touch nípa phone. So we always take our time to do it because a máa ń restore phone yẹn padà sí almost as new as possible. Tẹ́ bá dórí gbá wọn àtàwọn phone yìí fún yín ní UK if you don't know phone very well because kò sí nǹkan tẹ́ fẹ́ fi chat pé kò kí n ṣe UK use. Now yẹ kí n ṣe àwọn àlàyé kan fún yín. Àwọn screen tó wà available tẹ́ bá contact wa máa send wọn sí yín. A máa sọ condition tó wà a dẹ̀ máa sọ bó ṣe máa wà available. So irú flip 1, flip 2, flip 3, flip 4 ó wà. Inner screen wà, outer screen wà. Samsung S10 kò náà wà depending on nǹkan tẹ́ bá fẹ́. So tẹ́ bá fẹ́ make a further request ẹ lè reach out sí wa. A ní fold 1, a ní fold 2, fold 3. Flip náà wà. A máa jẹ́ kẹ́ mọ̀ tó bá wà available.